Pick your call now. Pick this. Okay, okay. Oh my little. Hello? What's up now? Where are you? Okay, you're on your way. Okay. Idea house. Okay, idea house. Eh? Sam, girl, may I put this to small. Confirm. Don't do there. If I use this thing. Italian shoe. Ọmọ Italian. Ọmọ yóò mọ̀ sílé. Ta ló wá gbé òun náà ló máa gbé bíbí kólà náà sí bíbá ìlónìí. Mo ti wá fẹ́ gbólóhùn rẹ̀ pa. Bẹ́ẹ̀ ni kò ti mọ̀ tẹ́lẹ̀ pé mo máa mọ mi lónìí. Ọmọ ìwúlò. Olúwa o. Ọmọ gidi lọ́mọ ìgbẹ́ tí gbólóhùn rẹ̀ pátá. Wọ́n tó bá gbé bíbí kólà sílẹ̀. Ọmọ yóò ti rí. Ayé dorí kodò kò yé ni mọ́. Ọmọ lọmọ ẹ̀. Ìdálẹ́ ayú. Ọmọ ẹ̀. Báwo ni? Kí ló dé ẹlẹ̀? Kí ló dé? Baba, wetin be this now? Wetin be this? Look at the name, Baba. This way you take so like this thing. Kí ló dé? Don't take shekwe. Ọlọ́run tó tẹ̀ wọ́n yóò dáa bọ̀ wá òkè. Kí ni ò wá òkè? Wá òkè. Kí ni ò dáa? Bàbá mi àánú yìí ló ń ṣe mí. Àwẹ̀ bá mi gbé. Bàbá akọ yín ká o. Ìyá rẹ̀ ló máa kó ká lọ́dọ̀. Ìdálẹ́ tú. Ìdálẹ́ tú. Ìdálẹ́ tú. Má bọ̀. Ó má bàá sí náà ní. Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Sọ̀kalẹ̀. Ó yá wá gbẹ́rù mi. Give me. Àná gbẹ́rù mi lẹ́gbẹ́.